Yeah.
Thank you.
Ibẹ̀ ni òun bí lọ́wọ́ bó sì mú ọmọ yìí dání. Àti bíbẹ̀ ni ọmọ yẹn náà ti mọ gbé àpò ọdẹ tí
Ben, Ben, Chamarin,
Kaye ri pe aro na wa ile oya kane wa ko let's wait for him, that's why we'll be green, like, I'm going to get the story. Safe journey. Thank you. Can we go? Oh my goodness.